Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá, níbi tí a ti ń pa òwe tí a ó sì sọ ìtàn Yorùbá tí ó bá rọ̀ mọ́ ní ṣókí. Àsámọ̀ ní tòní o, ayé mi ò ní bàjẹ́ lójú mi, ìwọ náà wí tiẹ̀. Ọkùnrin kan ní ó rí pé bí nǹkan ti ń rí òde ó rọ́pá. Tí a bá sọ pé nǹkan rọ́pá, èyí túmọ̀ sí wípé nǹkan ò rí bí a ti rò pé ó yẹ kó rí, bóyá ọrọ̀ ajé tàbí ohun kan kò lọ bó ti yẹ kó lọ, tàbí ire oko ò dára. Ọkùnrin yìí ṣẹ̀sìn mọ̀ nílẹ̀ Yorùbá ó tó di wípé àwọn ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí dé. Àwọn bàbá wa bí nǹkan bá ti rú wọn lójú, wọn á lọ sí ọ̀dọ̀ àwọn onímímọ̀, àwọn aláwo. Ọkùnrin yìí fi ọ̀kan kún èjì, ó lọ sí ilé aláwo. Nígbà tó délé aláwo, aláwo sọ fún wípé kó lọ wá ọ̀kùn, kòkòrò kan tí à ń pè ní ọ̀kùn, millipede ní kó lọ wá. Nígbà tó mú ọ̀kùn yìí dé, babaláwo mú ẹfun, tá bá sọ pé ẹfun la lè pè ní chalk, ó fi kọ òdo, ó ya òdo roboto sílẹ̀. Ó tún wo ẹ̀gbẹ́ kejì, ó mú èédú, ó fi ya òdo roboto sílẹ̀. Ó wá mú ọ̀kùn yìí, ó fi sílẹ̀, ó fi ọ̀kùn sílẹ̀ pé kí ọkùnrin máa wò ó. Ó ní tí ọkùnrin tó bá ti rìn wọnú ẹfun, a jẹ́ pé ayé ọkùnrin yìí ti dáa. Ó ní ṣùgbọ́n tí ọkùnrin bá ti rìn wọnú èédú, a jẹ́ pé ayé rẹ̀ bàjẹ́ nìyẹn o. Wọ́n fi ọ̀kùn sílẹ̀. Ọkùnrin yìí ń wo, babaláwo náà ń wo, àwọn méjì náà ni wọ́n wà ńbẹ̀ pẹ̀lú ọ̀kùn tó jẹ́ ohun abẹ̀mí. Ọkùnrin bẹ̀rẹ̀ sí rìn lọ sí ibi tí wọ́n fi ẹfun, tí wọ́n kọ ẹfun sí. Ó ń rìn lọ. Ṣùgbọ́n nígbà tó kù díẹ̀ kó wọ inú ẹfun yìí, ló bá yà síbi tí èédú wà. Ó ń lọ. Ó ti fẹ́ wọ inú èédú yìí, lárákùnrin ìbá mú ọ̀kùn, ọwọ́ ara rẹ̀ ló fi mú, ó jù sínú ẹfun. Babaláwo ní kí ló dé? Ó ní ayé òun ò ní bàjẹ́ lójú òun. Ó ní ṣe bí kí ọ̀kùn sá ti rìn wọnú ẹfun ni, ṣe bí ọ̀kùn ti wọnú ẹfun ni. Ó ní kóun sì máa wòran kí ọ̀kùn rìn wọnú èédú. Ọwọ́ ara ẹni la fi tún ayé ara ẹni ṣe. Kí ló ń tí àsámọ̀ tòní sọ fún wa? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà la ní ìjákulẹ̀ torí pé a fi ìrètí wa sínú àwọn kan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la ní ìjákulẹ̀ nítorí pé a gbàgbọ́ wípé àwọn kan ni ó gbé wa gòkè, àwọn ni ó ràn wá lọ́wọ́. Ìyànjú tó yẹ ká gbà, a gbà nítorí pé àwọn kan ti lérí fún wa wípé báwọn bá di báyìí. Àìmọye ìlérí. Ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa. Àádọ́gbọ̀n àádọ́gbọ̀n. Ǹjẹ́ àwọn tó tiẹ̀ ń kí ọ nígbà tí wọ́n ń polongo ìbò, jẹ́ wọ́n kí ọ mọ́? Ará ilé rẹ tẹ́ ẹ jọ jẹ́ ọ̀rẹ́ nígbà tó ti dáa fún, ǹjẹ́ ó ti ẹ̀ rántí rẹ mọ́? Olóòpè kò gbé kọ́ọ̀lù rẹ̀. Kí ló dé tó ọ̀pá tì? Kó o sọ fún pé kì í ṣe Olódùmarè. Olódùmarè ló dá ọ. Olódùmarè sì ní kò sígbà tó pè tí ò ní dá ọ lóhùn. Kí ló dé tó wá fẹ́ fọwọ́ ara rẹ̀ bá ayé ara rẹ̀? Jẹ́jẹ́ mọ̀ pé àwọn kan tiẹ̀ ti bá a débi wípé wọ́n ti sọ ìrètí nù. Wọ́n ti fi ìgbàgbọ́ wọn sínú ògógóró, àmútakìtì, ẹmu àmúyíra, sìgá, igbó mímu àti àwọn nǹkan oògùn olóró mìíràn tí wọ́n ti rò pé kò sí ìrètí fún àwọn mọ́. Rárá o, kò sẹ́ni tí ò sí ìrètí fún o, àfẹni tó bá sọ ìrètí nù. Mọ́ sọ ìrètí nù, mọ́ jẹ́ káyé rẹ̀ ó bàjẹ́ lójú ara rẹ̀. Fọwọ́ ara rẹ̀ tún ayé ara rẹ̀ ṣe. Rántí tọkùnrin nìwé o, ó ní ayé òun kò ní bàjẹ́ lójú òun. Èmi náà wí pé ayé mi ò ní bàjẹ́ lójú òun. Ìwọ ńkọ́? Ire o.